ẹ̀yin ará mi ẹ káàárọ̀ o ẹ káàsán ẹ káalẹ́ ẹ kú ìyálẹ̀ta ẹ kú pé mò ń dé mò ń bá yín àlàáfíà ni màmá bá yín o àní dínkù lágbára Jésù èmi náà tún ní o èmi ní èèyàn yín aládùúgbò yín ìbátan yín ọmọ ìyá yín nínú ẹ̀jẹ̀ Dr. Wunmi Lawal mo tún ní ká ké sí wa ní o ká tún fi ikùn lukùn ká tún yára wa ní brain ẹ̀yin ará mi ọ̀túnla ni ó máa pé ọdún méjì tí bàbá tí pain bàbá tí trouble bàbá tí terrible tí genocide tí depression Ahmed Bola Tinubu, the president of the Republic of Nigeria. Irọ́ là ń pa fúnra wa nílùú yẹn, kò sí ìlú kankan mọ́. Mo dẹ̀ ń gbàdúrà sí Ọlọ́run bẹ́ẹ̀ ẹ̀yin náà ṣe ń gbà kí Ọlọ́run kó bá wa túká, kó bá wa fọ́ bá ṣe fẹ́ kó fọ́. Bó bá pín sọ́nà mẹ́fà ní déédéé wa ló ṣe káwa ṣáà ti lọ kólúkálukú lọ jórúkọ fádà ẹ̀. Ẹ̀yin ará mi ẹ wo lásìgbà tí bàbá T-Pain Bọ́lá Ahmed Tinubu, bàbá tí gbogbo ayé ń kọ tí terrible tí dìsì tí dàtì yàgàyàgà yàmàyàmá kò gbọ́ o. Ọlẹ́yìn lè dàgbà kó má ní làákàyè, èèyàn lè dàgbà kó má ní ròrí, kó má ní rònú, kó má yíwà padà, kó jẹ́ pé tèmi nìkan ìhun tí mo fẹ́ ṣe yẹn nìkan òun ló make sense. Bàbá Tinubu ò rórí o, wọn ò rí tí àwọn ọmọ Yorùbá rò o. Arákùnrin kan ọmọ Haúsá ó wà, mi ò mọ̀ bẹ́ẹ̀ Amẹ́ríkà ló wà but is abroad. Ó gbóhùn sókè, ó lọ sílé, ó ti wá sílé o nígbà tó rí àwọn 15 million alimajiri all over spread across the north. Ó lóun bá àwọn èèyàn sọ pé òun fẹ́ kọ́ orphanage fún wọn, kóun máa kọ́ wọn ní IT, kóun fún wọn lóríṣiríṣi ẹ̀kọ́ so that wọ́n á lè compete pẹ̀lú àwọn ọmọ Ghana, àwọn ọmọ South Africa, àwọn náà lè máa fọwọ́ sọ̀yà pé àwọn ṣoríire. Ó rán sọ pé irọ́ ni kò lè ever ṣẹlẹ̀ àyàfi tí kọ́kọ́ Islamic religion, àfi Islamic religion ni ọ̀nkọ́ Islamic religion. Ṣé ẹ̀yin ará mi Islamic religion ló kọ́ AK-47 tó gbé dání tó ní kó máa fi pa àwọn èèyàn? Ṣé Islamic religion ló fún wọn ní knowledge yẹn? Àbí kì í ṣe àwọn engineer tó ń kọ́pùlù ẹ̀pọ̀ náà sọ́ọ̀dì? Wọ́n fẹ́ máa lo bọ́ǹbù láti fi pa àwọn èèyàn káàkiri. Ṣé Islamic religion, torí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ mùsùlùmí ẹ rí nǹkan tó ń ṣe àwọn Fúlàní àtàwùsá yìí pé wọn ò gbádùn? Ẹ fẹ́ dúró sínú wọn Nàìjíríà yìí, wọn Nàìjíríà tọ́lọ́run lóhun ti pín tí gbogbo yín lè sórí kankan bí máṣíìnì yíbò tẹ́lẹ̀ ẹ̀ ní lọ lórí wọn Nàìjíríà yìí lẹ́yìn fẹ́ kú sí. Àwọn kan ò dẹ̀ sọ pé ká má kú síbẹ̀, àwa fẹ́ lọ ní ṣùgbọ́n ẹ fẹ́ ká lọ, ẹ fẹ́ dè wá mọ́lẹ̀. Ẹ̀yin olówó Yorùbá, ẹ̀yin ọlọ́lá Yorùbá, èmi ń pariwo tó fún yín. Tí ẹ bá lọ́rùn yìí máa wọ́, ọ̀rọ̀ tálíkà nìkan ló máa wọ́ sí. Irọ́ lẹ pa o. Àdúrà tó yẹ kẹ́ máa gbà ní pé Olúwa kó má jẹ́ pé the next person tí Fúlàní máa gbé tó máa ṣe mistake tó máa pa, tó máa ṣe mistake tó máa gé lọ́rùn, ọ̀ tó máa mistake tó máa jẹ́ plẹ́nì bọ̀. Àwọn ẹbí mi, àwọn ará mi, àbọ́mọ mi, àbí ìyàwó mi ló máa wà ń bẹ̀. Ṣé ẹ̀rọ débẹ̀ yẹn ni? Abẹ́rò pé wà invincible ni? Ṣé gọ́ọ̀sì lẹ́pẹ̀rẹ̀ ayé ní tẹ́kọ̀ lè disappear anyhow? Adé ń bá yín sọ ní kúkúrú, à ń bá yín sọ ní lọ́gbọ̀n. Ẹlẹ́ẹ̀fẹ́ gbọ́,
ẹlẹ́ẹ̀fẹ́ gbà orí wọn Nàìjíríà yìí ṣá wọn Nàìjíríà tó ti fọ́mọ yín lórí náà Nàìjíríà tí àwọn ẹbí yín àwọn ará yín tí wọn ò lówó bíi ti yín tó lè jẹun lẹ́ẹ̀mejì kan yó wọn Nàìjíríà láti bí ọdún kẹjọ tí Buhari ti wà ń bẹ̀ tí bàbá tí pèní tún gbé dání ìlú ò rọgbọ o ẹ̀yin ọmọ Yorùbá ẹ̀yin ọmọ Yorùbá olówó ọlọ́lá ìlú ò rọgbọ o èmi ń gbé ń pariwo tó láriwo obìnrin yìí pọ̀ sọ́mu nìkan lọ́mọ Yorùbá ni bẹ́ẹ̀ ni mo lẹ́bí mo lára mo lọ́mọ ọmọ wọ́n fẹ́ wá jókòó sílẹ̀ Yorùbá gbà wá láyè o ẹ̀yin lẹ́lẹ́ wá sẹ́yìn odi pẹ̀lú orí burúkú tẹ̀ ń ṣe o Mr. T-Pain bàbá Bọ́lá Ahmed Tinubu ọmọ olódò òde ọmọ olódò orin body non lion ẹ jẹ́ lion ẹ lágbára lórí àwọn Fúlàní tó fẹ́ sọ Nàìjíríà di ahéré mọ́ yín lórí gbogbo ayé ẹ̀yin ará mi gbogbo ayé ló ń ṣàdúà fún Ibrahim Traoré ọmọ mùsùlùmí náà mà ní Traoré máa ń fight àwọn jẹ́ àdìsí tó lóun ò ní gbà wọ́n fẹ́ ba ìlú wọn jẹ́ bàbá Tinubu máa dìde pé wọ́n fẹ́ bà yín lórúkọ jẹ́ orúkọ yín gan ti bàjẹ́ orúkọ tó ń ya yín tó tà fún yín ti bàjẹ́ ẹ̀yin fún ara yín ti bàjẹ́ ẹ tún wá pàdé àpòpọ̀ pẹ̀lú Buhari ẹgbẹ́ Boko Haram wọlé ṣẹ̀rí sìn yìí o ẹ̀yin tẹ́ fẹ́ bà tènìyàn jẹ́ ṣẹ̀rí pé Ọlọ́run kan ti ń bà tiyín jẹ́ good luck Jonathan lè fẹ́ bà administration ẹ̀ jẹ́ ẹ wo àbọ̀ ẹ wo bìrìbìrì ẹ̀ lórí yín bàbá Tinubu eku òkè bí eku ẹyẹ òkè bí ẹyẹ àwọn ọmọ Nàìjíríà ò fọhùn bí ọmọ ènìyàn mọ́ o bàbá Tinubu on your watch bàbá Tinubu Fúlàní ń pa ọmọ kékeré ó ń fìdí ajá pẹ̀lú ọmọ òkókó bàbá Tinubu ẹ wá jókòó ní ayé yín da ayé burúkú ni o ẹ lórí yín da orí burúkú ni o orí burúkú ògùn òṣì ni o ní ìtẹ̀dẹ̀ ń bá lọ yìí kò sẹ́ni tó fàdúrà ràn yín lọ́wọ́ mọ́ o tẹ́ bá fẹ́ kọ́ ẹ gbọ́ tẹ́ bá fẹ́ kẹ́ ẹ gbà kò sí ẹnikẹ́ni tí ó ń fi àdúrà ràn yín lọ́wọ́ mọ́ bàbá Tinubu èpè ló ń gbé yín iṣẹ́ tọmọtọmọ ṣé ń tẹ́ fẹ́ nìyẹn èpè àwọn kan lè máa mú yín àwọn kan wà ó tán lọ́lé eléléyìn òkè ni wọ́n tán bá fún yín ní 6 méjì àmú yín bẹ̀ bàbá Tinubu méjì àmú yín bẹ̀ o nítorí pé mọ̀kùnmọ̀kùn rádaràdà rédèrèdè tó ń ṣẹlẹ̀ lórí ilé-èdè yẹn tó bá jẹ́ pé láàrin oṣù 6 tẹ́wọ́ níbẹ̀ lè ti gádà àwọn ọ̀jọ̀gbọ́n yín àwọn tó pera wọn ní SAN gbogbo wọn lọ́sọ̀rọ̀ àǹdí yín àwọn imbeciles náà wà ń bẹ̀ àwọn morons náà wà ń bẹ̀ àwọn oníjẹkújẹ ṣùgbọ́n ọ̀rẹ́ yín ni bàbá afẹ́ Babalọ́lá ilé pé ṣàwáwù ni yín ẹ lè béèrè advice bó tilẹ̀ jẹ́ pé àwọn náà láìkì tó intimidate tó encapsulate àwọn ọmọ ìlú Yorùbá but tẹ́ bá bí advice tẹ́ forí korí wọ́n á sòótọ́ fún yín pẹ̀lú ọ̀rọ̀ ọgbọ́ ìlú ọ̀rọ̀ ọgbọ́ bàbá Tinubu ìlú ọ̀rọ̀ ọgbọ́ T-Pain ìlú ọ̀rọ̀ ọgbọ́ ọmọ olódò ọdẹ ọmọ olódò orin nìyẹn ẹ ń fi fọ́ wa lórí ẹ gbàdálé Fúlàní lọ́wọ́ kó máa pa wá ẹ wá lólórí nìyí ẹnu mi gbà o orí burúkú nìyẹn o orí burúkú nìyẹn wọ́n wá sẹ́ni kankan sí mi wọ́n ní tẹ́ ti ṣe láàrin ọdún méjì wọ́n juxtapose ẹ̀ pẹ̀lú ohun tí Ibrahim Traoré tó ṣe ní ọdún méjì àti oṣù 5 bàbá Tinubu Traoré gbàjọba militarily ní September 2022 ó máa pé ọdún 3 ní September October yìí bàbá Tinubu
Traore ti ní car, wọ́n ti develop electric car. Bàbá Tinubu ẹ̀ mà bá rò instead ìyẹn 100% tariff lẹ́gbẹ́lé. Àbẹ́ lọ ní tariff tá à ń sọ àwọn ọmọ Nàìjíríà tó bá ra mọ́tò àlòkù. Mọ́tò àlòkù. Burkina Faso nílẹ̀ ńlẹ̀ ń bí báyìí wọ́n ti ń ṣe mọ́tò. Burkina Faso ti ní industry fún tomato. Gbogbo vegetables tá ń jẹ láyé ní Burkina Faso ti ń gbìn nítorí pé Ibrahim Traore ó nífẹ̀ẹ́ àwọn aráàlú ẹ̀. Kò fẹ́ wà politically correct. Ó mọ̀ pé tí ò bá sí oúnjẹ àwọn èèyàn máa kú pẹ́pẹ́pẹ́ ni kò ní sí agbára láti ṣiṣẹ́ mi. Ó dá oko fún àwọn aráàlú ẹ̀. Fúlàní wà ń lú yẹn o ṣùgbọ́n Fúlàní ò pamọ́ o. Bó ti jẹ́ pé àwọn jihadist wà ń bẹ̀ ó ń bá wọn fà. Àwọn olórí burúkú wọ́n ṣẹ̀ṣẹ̀ pa 200 ṣùgbọ́n kò dákẹ́. Bàbá Tinubu wọ́n ní contribution yín in the last 2 years. Ẹ ra new plane 150 billion. Ẹ ra new yacht. Ẹ fi 22 million. Kí VP yín fi kọ́lé. Ẹ fún 5 million kó fi tútẹ̀ kó ṣe. Ẹ ra mọ́tò fáwọn judiciary kán lè máa bá yín mess up gbogbo ohun tó bá ṣẹlẹ̀. Kán máa gbábi fáláre kán máa gbáre fẹ́lẹ́bi. Ẹ ra mọ́tò fáwọn senator. Àwọn ọmọ Nàìjíríà ò rówó jẹun. Wọ́n ní sí ẹ lọ. Kò sí kankan nú ẹ̀ tó ṣe fi yangàn. Ní Burkina Faso títì tó ń tẹ́ for the past 63 years tó ti gba independence only 3,000 hectares or acres làwọn olórí burúkú French ló bá wọn tẹ́. Ibrahim Traore ó ti bẹ̀rẹ̀ sí ní tẹ́ títì. Ó dẹ̀ ti sọ pé 5,000 every year. Every year ó fẹ́ tẹ́ títì 5,000 acres àbí hectares of land nílùú ẹ̀. Bàbá Tinubu ẹ̀ tún títì ṣe. Ẹ̀ tún títì wá ṣe. Coastal tẹ́lẹ̀ ráyè máa gbé gbogbo ohun tẹ́ fẹ́ gbé tí ò ní sí disturbance lẹ́ ń tún ṣe. Ẹ wá láyé yín dá. Ẹ ló lórí orí yín dá. Èmi á fún yín ní answer pé lórí burúkú nìyẹn o. Orí burúkú nìyẹn o. Ìyẹn ń ṣoríire lọ́rùn yín o. Bàbá Tinubu ọ̀túnla ló máa pé 2 years tẹ́ gorí àpèrè yìí. Ṣùgbọ́n mi á sọ pé ọ̀túnla ló máa pé 10 years tẹ́ gorí àpèrè. Torí pé kí ni? Ó ṣèkíní olùlẹ̀. Ó ṣèkíní olùlẹ̀. Ó ṣèkẹta olùlẹ̀. Ẹ̀yin lẹ gbé wọlé o. So accessory nìyí before and after the fact tí Bàbá Buhari olóbùṣán ọmọ Nìjẹ̀ amukumẹ́kọ àgbà òṣì ẹ̀yin lẹ gbé wọlé. Ṣùgbọ́n ẹ gbé wọlé lásán torí pé lójú àánú ẹ ti strategize pé tó bá ti ṣe tán ẹ̀yin lẹ máa bọ́ ọbẹ̀ ẹ ti mọ̀ bẹ́ ṣe máa tóra yín. Ẹ ti wá bọ́ ọbẹ̀ ìlú òrọ́gbọ́. Ẹ ti bọ́ ọbẹ̀ Bàbá Tinubu ìlú òrọ́gbọ́. Eku òkè bí eku o. Ẹyẹ òkè bí ẹyẹ mọ́. Àwọn ọmọ Nàìjíríà pàápàá jùlọ àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ aládé, àwọn ọmọ olóye, àwọn ọmọ onílàákàyè á fọhùn bí ọmọ ènìyàn mọ́ o. Kẹ́ wá jẹ́ ká lọ kẹ́pin tí ẹ bá fẹ́ wá sílé baba ńlá baba yín ẹ bá wọn Fúlàní lọ ṣe bí àwọn tẹ́ sopọ̀ náà nìyẹn. Àwọn tẹ́ bá ṣe májẹ̀mú nìyẹn. Ẹ bá wọn lọ àní ẹ má bá wọn lọ. Ẹ jẹ́ káwa máa kórìíre wa. Àlùbáríkà tó wà lára wa.
ẹ má wéèsì wa dànù bàbá Tinubu o. Ọmọ olódòdó ẹ má wéèsì ẹ̀mí wa. Ẹ yé ṣẹ̀mí wa légbodò. Bá ṣe ń ké làwọn ará Benue ń ké, ní Just Plateau ń ké, ní Ìròmí ń ké. Bàbá Tinubu o. Àpèrè yín ò dá o. Àpèrè yín ò dá. Àpèrè yín ò sunwọ̀n. Àwọn gbogbo ọmọ ayé ló ń ṣépè fún yín. Ó ń ṣépè fún yín tọmọtọmọ. Àwọn tó ń jẹ lábẹ́ yín, tó ń kì sí àsì yín, wọ́n á máa purọ́ fún yín, but àtúbọ̀tún àwọn náà ò lè dá, because àwọn là ń pè ní accessory before and after the fact. Wọ́n mọ̀ pé ìlú ò dá. Wọ́n mọ̀ pé Nàìjíríà ti fọ́ ẹ̀ ń pàṣẹ ẹ̀. Nigeria is a sinking Titanic ship. Ó máa sink. Tẹ́ bá fẹ́ kẹ́ fi plaster dé. Tẹ́ bá fẹ́ kẹ́ fokùn so. Olúwa lóhun ti fọ́. Ó dẹ̀ ti fọ́ náà nìyẹn. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ má jẹ́ ká sunsun para o. Kò sí oríire kankan tó máa jáde lábẹ́ bàbá T-Pain yìí. Báwọn ọmọ youth service ṣe sọ pé tí terrible. Tá bá gbóhùn sókè, tá bá fẹ́ sọ̀rọ̀, ẹni treason. Ọmọ àlè yín gbà tó jẹ́ treason. Kí ló ṣe tẹ́ gbé Nàdẹ́ kò dìde? Kì í ṣe pé ẹ fi bá Abacha fa wàhálà ni. Nígbà tá ní pé agbára yín ò ká mọ́ ẹ sá lọ. Bọ̀tẹ́ sọ ẹ gbóhùn sókè. 20 ọdún. Ẹ̀yin gan ti sọ̀rọ̀ 20 ọdún sẹ́yìn pé ẹ believe in one Nigeria. Kí ló wá mú ọmọ àlè yín? Kí ló mú olórí burúkú yín wá decide sí pé àfi tẹ́ bá jókòó ọdún 8 sórí àpèrè tẹ́ wà? Olè, ọ̀kánjúà, àìnítẹ́lọ́rùn, àìníbẹ̀rù Ọlọ́run, àìnífẹ̀ẹ́ ènìyàn, òun ló jẹ́ kẹ́ máa ṣe gbogbo orí burúkú tẹ́ ń ṣe. Ẹ wá ti arrogate so much power, so much authority síra yín. Tẹ́ believe pé you are unconquerable, you are invincible, and you can get away with blue murder. Èmi ọmọ mi sọ pé irọ́ lẹ pa. Irọ́ tó jìnnà sóòótọ́ ni bàbá Tinubu. Àṣepamọ́. Okay. Because I'm addressing my people and I'm an indigenous Yoruba, I love to speak in my language. What I'm saying, my subscribers, is that our president, I've seen the precedent that the country is not veering in the right way. He decided, he convinced himself that when he gets to the presidency of Nigeria, things are going to be better. But if you're a Nigerian, take a kaleidoscope view of what is happening in our space called Nigeria. Nigeria is not any better than a 14th century country. There is no drinking water, no clear water. There are no good roads. There are no schools for children. And if there are, they are paying through the nose. And some families, some parents cannot afford to come up with that school fees. Therefore, the children are sitting at home. In a certain region in Nigeria called the North, there are 15 million uneducated children that should be in school. Neither the governor or even the president does anything about it. They don't care. And because these children were not educated, the only thing they know is to beg in the streets. And they're not only doing it in the North. We call them the Almajiris. All they want these children to learn is about Islam, jihadists. So that jihad tells these children that they can kill those that are not Muslims. But these same children,
By the time they are 16, 17, they've given them AK-47 guns to start killing people. And you call that a nation, a country? My people, that is not a country, because we have several nations embedded under the amalgamated Nigeria. Amalgamated in the sense that people did not agree to be one country, but they were forced, manipulated, and then they were amalgamated. Signed a treaty, a manipulative treaty of 100 years, which expired 11 years ago, and they have not revisited it. It has not been revisited to find out whether people still want to be together. They are enforcing people to be together. Do you force a married couple who says they're no longer in love to be together? No. And that is why there is something called divorce. That is why there's something called separation, if you're no longer enjoying the company of one another. So why can't people with different languages, different cultures, different traditions, different moral ethos, different philosophical perspective, different political ideology, why can't we be apart and can still be friends? But the wicked rulers, the despots, the totalitarians, the narcissists in the country, and the dictator leadership, they do not want people to have their freedom. They do not want people to have their self-determination. And that is why the country is not moving. It's not going anywhere. We are stagnated in every sense of the word. Nigeria is not moving anywhere. Graduates have no jobs in Nigeria. Farmers are being killed on a daily basis. And yet, the so-called president of Nigeria, Bola Ahmed Tinubu, refused to do something about it. We are in 2025. The next election is going to be 2027. This man is already spending billions to proclaim himself for the next election. When there is no food, people are jumping into the lagoon. Why? They are hungry. They are hungry. They are hungry. People are hungry. They are hungry and crying and dying, and they are in pain. They are in pain because they have no means of survival, no means of subsistence. Some have lost their fathers in the farms. Some have lost their mother through rape. And I tell you, whether you believe it or not, there is genocide. There is genocide going on in Nigeria. The Benue people says, they claim that the Fulanis, the insurgents, the Boko Haram, the Iswat, the Lakuwaras have almost decimated the whole community. 64 communities now have been taken over by these insurgents, and they've renamed it. They have renamed every community they captured. So I don't know why any one of you would think you should be comfortable in that kind of environment. I am not comfortable there. And I'm not even there now. But from the news and what you see online will make you shock. You will shock when you see some of these videos where Fulani are slaughtering people's neck, where Fulani is feeding a dog with children. Newborn babies are being fed to the dogs, and you call that a country? Where in the world do you feed your dogs with human bodies? Only in Nigeria is possible. Only in Nigeria with useless
senseless, and wicked leaders. And they're not leaders. They are ruling the people by force. Stealing elections, rigging elections, stealing our money right here and there. Using all kinds of means to loot the country dry. Borrowing, knowing fully well they will not be able to pay it in their lifetime. That is the country we're in now. A country of no elevation, no promotion, no sanitization, no peace. There is no peace in Nigeria except the peace of the graveyard. Those who are dead, they must be enjoying their sleep. But those that are still alive are dying slowly, dying out of fear, insecurity. And the so-called president of Nigeria, Mr. Bola Ahmed Tinubu, the president of the amalgamated, embedded nations of Nigeria. Because Nigeria is not a country. It's a conglomerate of nations. Igbo, Yoruba, Hausa, Edo, Akwa Ibom, Kanuri, and all the rest of that, with different languages. How can one country have as many as 15 to 20 languages and you call that, and there's not one of them being spoken? We are all speaking the language of the colonialists. Are we still a colony to Britain? Answer me. You moronic imbeciles calling yourself leaders. Is English our language? Is that Nigerian language? You forensic idiots. And you want us to sit be under the British because you are their dogs. You are their lackeys. You are their ass kissers. And they're going to use you and they're going to kill you. They are going to kill you eventually if you ever get back or want to get out of the contraption you put yourself. So, ẹ̀yin ará mi, mo sọ òyìnbó díẹ̀ nítorí pé èèyàn kan fẹ́ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. Bàbá Tinubu ò kì í ṣọ̀rẹ́ Yorùbá o. Ẹni tó bá ti ń bá ọ̀tá Yorùbá ṣe ọ̀rẹ́, ọ̀tá yín ni o. Bàbá Tinubu ò rí nǹkan kan tó wrong nínú kókó lọ sí north àtòun àtọmọ àlè tó gbé dání. Ọmọ àlè allegedly tán lójúkú ló bí tó fẹ́ gbé Lagos State lé lọ́wọ́ ní 2027. Ojú yín máa já o. Tẹ́ bá tún jáde ẹ̀yin ọmọ Yorùbá. Tẹ́ tún jáde tẹ́lẹ̀ fẹ́ vóòtì fún bàbá yín Tinubu, ayé yín fẹ́ pohùn dání o. Àtúbọ̀tún yín lẹ́ ń sọ sínú odò. Tẹ́ bá tún jáde tó bá jẹ́ ọmọ ògidì ọmọ Yorùbá níyìn, ọmọ ọkọ ọmọ Yorùbá níyìn, ó yẹ kẹ́ jókòó sílé yín kẹ́ máa fọwọ́ lẹ́rán ni kọ́ máa ṣayé wọn báṣubàṣu rádaràda. Ṣùgbọ́n mo mọ̀ pé kọ́ ọmọ mi inú yín máa jáde. Wọ́n máa fàǹkárá tọ̀ yín. Wọ́n máa fún yín 2,000 naira when you are worth 5 billion. Àwọn ọmọ Saudi, each one of them, wọ́n worth 4 million. Àwa gbèsè over 600,000 ní kọ̀ọ̀kan ní wá jẹ táàdẹ̀ bá wọn pín owó yìí. Ṣé rí pé we dey play o. Mo sọ fún yín kì í ṣe ní kì í ṣàná pé a láti dira láti múra gbogbo ohun tá a bá ní. Whatever we have, we must use it to defend our territorial integrity. We need to use it to defend our own environment. Our forefathers' land must be protected at all costs. Níjà, kò burú o.
ẹ jẹ́ ká gbẹ́ ọlẹ́rọ́nù yẹn ká máa wo bí Fúlàní ṣe máa bá wa deal ẹ fẹ́ jà ní òkín jẹ́ kéèyàn gboyè oyè ilé bàbá ẹ̀ Fúlàní á pa don't be silly sẹ́yìn ẹ̀yin tẹ́ prepare ẹ̀yin tẹ́lẹ̀ kò sí nǹkan kan ẹ jẹ́ ká bá wọn ṣe apọ̀dà ni wọ́n òpùrọ́ ni wọ́n olóòórùn ni wọ́n kàwé tó wa àwọn tó kàwé tó wa ló ń pa wá bí ẹni tó ń pẹ́ di ẹyẹ o ẹ̀rẹ̀ sì jókòó àjókòó à ń ṣe pátí àjókòó à ń tèkùrọ̀ ìmí inú wa ta dákẹ́ ta ní kò kàn wá ẹkún ẹ̀yìn ọ̀la òun la fi ń pamọ́ o ẹ̀yin tẹ́ dákẹ́ tẹ́ ní kò kàn yín Ọlọ́run ò ní jẹ́ kẹ́ gbé páànù omi ẹkún dání because Fúlàní á pa bótobòto tá a bá dákẹ́ tí wàá bá wa dákẹ́ a silent mouth bí ṣe gbọ́ is a closed destiny o tá a bá gbóhùn sókè ká dìde ká japá ká jẹsẹ̀ bó tẹ̀ jẹ́ pé bàbá Tinubu lẹ́sẹ̀ nìkan la mọ̀ ń jù ẹ jẹ́ ká dùn kí gbogbo ayé gbọ́ pé bàbá Tinubu àti Buhari àwọn ọlọ́gbẹ́ Boko Haram wọlé wá bá wa o àwọn ló ń fi kú yọ̀ wá o tí a bá gbóhùn sókè tá a pa pínrín jẹ Fúlàní àfilé wa àfiṣe lè súyà ẹgbọ́n tí mo wí fún yín tá a bá dìde ká pariwo ká jọsẹ̀ mọ́lẹ̀ ká pariwo kí gbogbo ayé bá wa dá sí i Fúlàní máa fi orílẹ̀-èdè Yorùbá á sọ di súyà village tọ́mọ máa tọ̀ tọ́mọ máa yàgbẹ́ káàkiri àlìmájìrì ló máa fi ní gbogbo ilẹ̀ yín 50 million ló wà lọ́dọ̀ wọn by the time tọ́ bá bá wa kanlẹ̀ tán there will be 50 million almajiris in Nigeria ṣé n tẹ fẹ́ nìyẹn 50 million almajiris and more than that ṣé n tẹ fẹ́ nìyẹn tó bá jẹ́ n tẹ fẹ́ nìyẹn ẹ káwọ́ gbẹ̀nú kẹ́ má sọ̀rọ̀ ṣùgbọ́n tẹ̀mí bá sọ̀rọ̀ tèmi mo mọ̀ pé àwọn ọmọ ogun ọ̀run wọ́n ń kọ́lẹ̀ sínú ìwé mi pé a ti gbọ́n tó sọ mo ń sọ tèmi tá a bá dìde ká ṣàyà gbangba a ní gbalẹ̀ wa o tá a bá dìde Ọlọ́run agbárùkù tì wá o ẹ̀yin ọmọ Yorùbá gidi mi ò nídìí láti parọ́ fún yín Amẹ́ríkà ti sú mi mo fẹ́ wá lù mí ṣùgbọ́n kò sọ hospital gbogbo oògùn tí mo ń gbà l'Amẹ́ríkà ọ̀fẹ́ ni tí n bá calculate ẹ̀ lóṣù ó lé ní half a million ó lé ní 500,000 oògùn tí mo ń mú torí tí n bá ní kí n jókòó kí n máa tẹ̀ bàtí lọ́rùn fún yín ẹ̀yin gan ẹ̀rù abáyìn àtàbẹ́rẹ́ àtògùn tí mo ń gbà lóṣù ó lé ní half a million ṣé First Bank sọ half a million fún mi lóṣù 15,000 ni mo ń gbà o ẹ̀yin ará mo ti retire First Bank ó ti lé ní 27 years tí n bá pa owó yẹn pọ̀ kò tó 3 million oṣù mẹ́ta ni ma fi ra oògùn kọlọ́jọ́ tó dé bọ́ta mi ṣé ní ta fẹ́ jókòó sí nìyẹn kò sọ hospital táláboyún máa ti bímọ pẹ̀lú rọrùn tí ò bá lówó ó máa kú pẹ̀lú oyún nú ni ó ti ṣẹlẹ̀ àwọn world statisticians wọ́n tún wá ní kékeré lárí yẹn tó bá máa fi di 27 to 30 ebi apá ọmọ Nàìjíríà máa ṣubú lójú títì dying of starvation ṣé n tẹ́ fẹ́ nìyẹn kẹ máa ráwọn ọmọ yín àbáwọn ará yín kọ́ máa wó lulẹ̀ kọ́ máa ṣubú nítorí pé kò sóúnjẹ kí ló dé tí kò sóúnjẹ Nàìjíríà àwọn olórí burúkú Fúlàní ò jẹ́ káwọn àgbẹ̀ wá lọ sóko bàbá Tinubu wọ́n gbẹ́nu rọ̀ wọ́n tún dá business ilẹ̀ fún Fúlàní ṣé Fúlàní wá stop láti máa lọ sínú oko olóko bàbá oníkòmọ́kòtò ajẹlójú ilé ajẹlójú àlejò
ẹ̀yin àti Ọbásanjọ́ Ọlọ́run ń pákéjì ìyá yín tẹ́ bá rò pé ẹ máa lọ láláì jẹ ẹgbà irọ́ lẹ pa ẹ̀yin àti bàbá Ọbásanjọ́ mi ò tiẹ̀ sọ tàwọn Ìgbò mi ò sọ tàwọn Haúsá ẹ̀yin àti bàbá Ọbásanjọ́ tẹ́ mọ̀ tẹ́ rí tẹ́ sì sọ pé àwọn Fúlàní bàbá Ọbásanjọ́ ẹni tó bá kú drop ẹ̀jẹ̀ kan lára yín Nàìjíríà máa dúró ni èmi náà dẹ̀ mọ̀ pé mí ni ṣùgbọ́n bógo ṣe ń jẹ́ tọlọ́run Fúlàní ló máa pa yín o mi ìmọ̀ mọ́ ṣe máa ṣe but at the end of the day Fúlàní lè máa bá lọ mo dẹ̀ mọ̀ pé kò má tà sí yín mọ́ torí ẹni bí ni yín ẹni ìkà ni yín ẹni ègbé ni yín ẹlẹ́ṣẹ̀ yín kò wá ní lọ láì má gbà pàṣán tó tọ́ sí ẹ máa jẹ bàbá ńlá yà bàbá Ọbásanjọ́ ìgbà tí mo sì mọ̀ pé abracadabra lẹ́ ń ṣe you are not a truthful leader wọn ti ẹ gbọ́dọ̀ pè yín leader you are a ruler respect culture yín gan lọ́mọ Yorùbá ní ẹ ń pariwo máwọn ọba yín kan jókòó kan dìde kan jókòó who does that ẹ̀yin àgbà òṣì àgbà kàsányàn ọmọ àlè ní yín bàbá tí Ọbásanjọ́ mo rò pé bold enough you call yourself a brigadier general you have no balls ní spunk wọ́n ti ń debate wọ́n ti ń allege ìpè Joseph Oyejeko ní bàbá yín ọmọ àlè yín ò lè gbé tẹ̀sí yín jáde kan ní yes Oyejeko Joseph Oyejeko ọlọ́pàá of Anambra ni bàbá mi ọmọ àlè yín orí èjìká ọmọ Yorùbá lẹ fẹ́ dúró sí tẹ́ fẹ́ máa gbóyè Ọlọ́run máa yí dànù mọ́ yín lórí ni torí apànìyàn ẹ̀dá ni tẹ́ ẹ̀ bá jẹ́ lórí burúkú àgbà òṣì ẹ̀yin ń gbé kìnìún sínú ilé ẹ wá lẹ ní zoo láàrin ìlú aníwèrè lẹ́yìn tẹ́ pera yín ní lídà Yorùbá yìí ṣe ọmọ bá ó sì tẹ́ pa ẹ ti bò mọ́lẹ̀ ṣẹ́tún ti mẹ́lòmíì ẹ ṣáà ń fi wá rúbọ ṣá àwọn sacrifices tí gbogbo yín ṣe kò ní rúbọ fún yín kò ní rúbọ tẹ́ bá fẹ́ kẹ́ mú first born yín kẹ́ fi rúbọ Olúwa ò ní gbà ẹ ti léṣù ẹni èṣù ní èṣù náà ló máa parí yín ẹ fẹ́ bá Fúlàní ṣe tsunami máa kàn yín tsunami Fúlàní ó máa jẹ dọ́dọ̀ yín ó máa ṣàn délé yín àtẹ̀yìn àti bàbá Tinubu ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o ẹ ti rúgí oyin ó kù ẹni tó máa bá yín sọ̀kalẹ̀ ẹ̀yin ò fẹ́ fún àwọn ọmọ Nàìjíríà nísinmi ẹ fẹ́ káwọn ọmọ Yorùbá lọ ẹ fẹ́ kí Ìgbò lọ ẹ ti Nnamdi mọ́lé ẹ gbé Sunday sẹ́yìn odi ẹ wá lẹ fẹ́ rọrùn lù olóòótọ́ ìlú òun lò ṣìkà yín ẹ máa jẹ mọ́yànmọ́yàn èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín ẹ máa jẹ mọ́nàmọ́ná nínú ẹgbàá mi ìbá yín gbèrò pé kẹ́ repent o ẹ má repent tá a bá pàrokò fún ẹlẹ́ṣẹ̀ ìpè Ọlọ́run adarí tó lóun ò fẹ́ dẹ́ni ìdájọ́ ń bọ̀ lórí yín Mr. T-Pain Mr. T-Trouble Mr. T-Chaos Mr. T-Genocide ìdájọ́ Ọlọ́run ìdájọ́ bí gbogbo náà ẹ jẹ́ n sọ nǹkan tọ́lọ́run sọ fún mi nínú Luke chapter 22 verse 36 àti nínú Exodus chapter 22 verses 22 to 24 Ọlọ́run ní ẹ̀yin tí ẹ ń fi ebi fìtínọ́tì wàhálà bá ayé àwọn ọmọ mẹ̀kúnnù jẹ́ tẹ́ ń dá wọn lágbónù tẹ́ ẹ jẹ́ kán rí jẹ tẹ́ ẹ jẹ́ kán rí mú tẹ́ ẹ jẹ́ kán fàyà balẹ̀ ṣe lé ayé wọn Ọlọ́run ní tó bá ké sí ohùn wọn á dá wọn lóhùn o
ó sọ bẹ́ẹ̀. Bàbá T-Pain àbí agbátẹgbẹ́ sílé kìrìsìtẹ́nì ni, ẹni kò ṣí fún yín á sọ fún yín bó ṣe jẹ́. Ọlọ́run ní tó bá ké sí òun, ìbínú gbígbóná wọn á dìde sí yín. Tó bá wá dìde sí yín nìyẹn o, kí lòun máa ṣe fún yín? Ọlọ́run lòun á pa yín. Ṣẹ́gbọ́n tí mo wí, Ọlọ́run lòun á pa yín. Tóun bá pa yín, ẹ má rò pé àwọn ìyàwó yín máa ké o. Ọlọ́run mọ̀ pé àtẹ̀yìn àti bàbá Ọbásanjọ́ ẹ ti fẹ́ méjì mẹ́ta. Ọlọ́run ní tóun bá pa yín tán, òun á pa àwọn ìyàwó yín. Torí náà ẹ má rò pé máa rẹ́ni tó máa sunkún fún yín. Àwọn aráàlú ò ní sunkún, a máa fi èpè máa ránṣẹ́ sí yín ní sáré ni. Ó tún wá ní tóun bá pa àwọn ìyàwó yín tán, he will kill you, kill your children. Ọlọ́run á tún pa àwọn ọmọ yín. Nítorí náà gbogbo àwọn ọmọ ọlọ́mọ tẹ́ ń pa, tẹ́rù pé máa get away with it. I say you dey play. Tí ìbínú Ọlọ́run bá sọ̀kalẹ̀ tán, tó bá páyà àwọn ọmọ yín, á pa ìyàwó yín náà. Bí àwọn concubines yín, àwọn girlfriends yín, wọ́n lè máa délédè. But àwọn ọmọ yín àti ìyàwó yín, Ọlọ́run ló máa pa wọ́n ni, torí pé apànìyàn lẹ́yìn náà. Wọ́n dẹ̀ sílẹ̀ ní tó bá pààyàn, pípa la máa pa òun náà. So bàbá Ọbásanjọ́, gbogbo pípa tẹ́ ṣe nígbà tẹ́yìn náà jẹ́ pírẹsidẹ́ǹtì, àti tẹ́ ti ń ṣe lọ́wọ́, àti tẹ́ ń gbìmọ̀, àti tẹ́yìn kan ṣe bàbá T-Pain, T-Trouble, T-Terrible, T-Chaos, T-Calamity. Ọlọ́run bọ̀ o, mò ń bọ̀ Ọlọ́run kò yá lógún ọdún, bọ̀ tó ń bọ̀ àná bótó sí yín lára, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, etí yín mélòó? Méjì ni. Kí lẹ fi ń gbọ́ ọ̀rọ̀ ni? Ẹ jẹ́ kọ́rọ̀ mi wọ̀ yín létí. Ẹ lọ dira bọ́lọ́n bá ṣe fún yín. Fúlàní ń bọ̀, kò yẹ ká bẹ̀rù, ó yẹ kó sọ pé tó bá bí pọ̀n rí wọn kó máa bọ̀ ni. N tó bá máa gbà lá máa fún. Ó ti dójú ẹ̀. Ọmọlúwàbí ni wá o. Ṣùgbọ́n àwa náà máa gba ojú ẹkùn dání, a máa gbé tiwa fẹ́kùn. Wọ́n respect ọmọlúwàbí yín o. Wọ́n fẹ́ cut wa down, he wants down. Bọ́n ṣe ń gé igi tó ń gé ẹdìyẹ. Ṣé bá ṣe fẹ́ nìyẹn? Kí ẹ̀dá kan sọ pé òun lágbára lórí yín. Lọ́tọ̀ ní pé ó lé yín kò lórí ilẹ̀ yín, ó tún pa yín lé lórí. Ẹ wá fẹ́ gbẹ́nu rọ̀. Beat me, I slap you. It's not a sin lọ́dọ̀ Ọlọ́run o. Beat me, I slap you. Kò ń ṣẹ̀ṣẹ̀. Tá a bá dé ọ̀dọ̀ bàbá God, gbogbo wa máa ṣàlàyé bá ṣe ṣe lé ayé wa sí. Ẹ jẹ́ kí T-Pain máa ṣe tiẹ̀. Ẹ jẹ́ káwa náà múra. Ká múra fún ìjàngbàdì tó ń bọ̀. Because ẹ bá lẹ́ẹ̀ ní ìjà. Ẹlẹ́ẹ̀fẹ́ báyàwó àsùpá sùn. Tásùpá bá wá báyàwó ti yín sùn. Ṣé máa gẹnu kalẹ̀? Ṣé máa gẹnu kalẹ̀? Ẹ máa wò ń ràn. Ibi tọ́rọ̀ wà ní. Ẹ̀yin ará mi, ọmọ ìyá mi inú ẹ̀jẹ̀. Ó tún ní kí n kí yín ni o. Kí n kí yín. Ẹ kú kúnra. Ẹ kú fọmọ ènìyàn ṣe. Olúwa dì yín mú. Ẹ ní ṣubú dànù. A máa délẹ̀ lérí yẹn. Àwọn ọmọ Ísírẹ́lì wọ́n lọ láti Egypt. Wọ́n gba inú omi òkúpa kọjá, omi òkú pupa. Wọ́n gbà kọjá, Ọlọ́run la omi òkúpa fún wọn. Wọ́n rìn lórí símẹ́ǹtì. Ísírẹ́lì náà lẹ́ rí yẹn o. Táwọn ọmọ Ìṣùlámì tó máa kọjú sí wọn, wọ́n jọ ń bára wọn fà ni. Wọ́n sunkún. Yes, wọ́n mọ̀ pé apanimáyọ̀dà làwọn jihadist. Bọ̀ fún wọn ti torí ẹ̀ kan sùn kàkà kan má rò rí. So nítorí náà mo sọ fún yín, with the power of God, pẹ̀lú authority ọ̀run, tọ́lọ́run ní kí n sọ̀rọ̀ jáde kí àṣẹ́gun. Ẹ get ready. Ẹ yé bẹ̀rù Fúlàní. Wọ́n má dáadáa ní àdá lórúkọ.
ẹ sọ fàdà kó padà sínú àyà wọn kó bẹ̀rẹ̀ sí ní para wọn. Àṣẹ wà lẹ́nu yín ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ pàṣẹ fún AK-47 ọmọ Fúlàní.